Sasu. What you say? Eh, okay, let me say, man, you want to do that? What you say? A couple of silly bars, I go. She won't even know who is his uncle. Funny, you know, my answer, I want to make all the shoulders okay. Ogala, Ogala.
Et dans les arbres, il y a tout le monde. Et dans les arbres, il y a tout le monde. Sassou, what you say? What you say? Ah, okay, la esa, you're too tough. Oba! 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 Sassou, what you say? Emi kọrọ ro ni ọdọ kinu ti. Ibadi ma dole
lale ojo amure mi to je sile mero o da mi o ka gbe lo loju to ta mi gogo ba mu kuwe ora mi ji de ko sodo ale ba ta to jare lojo e o jo suki loju ato loju ni o lo ko si gogo ya ma ya ma yan juwa la baga won ni seru e mo wa so alo ga ke ba ja ye ba alo ta se ya du ko ju ma re ba so sugo won to a je o ya ti ko ja o lo mo le ku ninu ja e ti ma je ti temi gogo Ọlọ́ ẹ tọ́sẹ̀ ìyá dúpẹ́ jùbọ́. Sẹ́lẹ̀yìn sẹ́lẹ̀yìn ìyẹn ti kọjá. Ìyẹn gbogbo ra sọ. Wo àbẹ̀rí pásítọ̀ tó máa ń ṣe pé. Passo kere soake aluminium village ayina kere awon ta lo mi o kere aluminium village bopo mu akeke awon ta lo mi o kere awon ta aluminium village bopo mu akeke awon aluminium soake oke aluminium village wọn ò kéré alùpàrọ̀ káfíńtì ọ̀làwálé kéré imported òfìntì ọ̀pẹ́ ẹ̀mí ó kéré ó ní gift of snow fíntì